ó yẹ gbẹdẹ ni òun fẹ́ pàjá nǹkan tá a bá lọ́wọ́ wọn rèé o lọ́jọ́ ara àwọn tó pa wá rí jàtà rẹ̀ lé o ara àwọn tó pa wá rèé o. ALF Yorùbá TV. àyànfẹ́ mọ́mọ̀já dákẹ́ mọ́mọ̀já sọ pé kò kàn wá àwọn ará bímọ ti múra lẹ̀ gidigidi gan dè wá nílẹ̀ káàárọ̀ oòjíire tá a wà yìí ẹja ya kojú la lákànfin sọrí o mọ́ padà bọ̀ láti ṣẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí mo fi wọlé bí ìṣe wa kó tó di àkókò ọ̀hún àwò kókó ti ń bẹ nínú ìròyìn ká tó mọ pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. àyànfẹ́ ò ayé ti wá gba àwọn ìránṣẹ́ agbésùmọ̀mí lórílẹ̀‐èdè nàìjíríà tó bẹ́ẹ̀ gẹ́ táwọn orílẹ̀‐èdè mìíràn tó fi ń kó oríṣiríṣi egbògi olóró wọ orílẹ̀‐èdè yìí o níṣẹ́ ni ọwọ́ ikọ̀ ológun lẹ́yìn ti tẹ arábìnrin kan tó jẹ́ ọmọ orílẹ̀‐èdè Chad ètò kó ogunlọ́gọ̀ egbògi olóró wọnú ìlú fáwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Borno. ẹ wá wò wọ́n nínú ìlú Ìbàdàn o ọwọ́ ti tẹ báńdíìtì kan èyí tí wọ́n ń ṣe ní àlẹ́ ipò ṣe bí aṣáálú sárinsárin nínú ìgboro Ìbàdàn ṣùgbọ́n tó jẹ́ báńdíìtì pẹ̀lú ìbọn ńlá tán bá lọ́wọ́ rẹ̀. àyànfẹ́ kí ló ń fariwo kí ló ń bí rògbòdìyàn sílẹ̀ láàrin àwọn ọmọlé ìgbìmọ̀ asòfin l'Àbújá lásìkò ìjókòó ìpàdé ọmọlé ìgbìmọ̀ àlàyé ń bọ̀ lórí rẹ̀ láìpẹ́ yìí. kálukú tí ń gbẹ̀san ikú àwọn ènìyàn wọn lára àwọn Fúlàní báńdíìtì báyìí o pẹ̀lú bí wọ́n ṣe ṣekú pa Fúlàní kan àti ọ̀pọ̀lọpọ̀ màálù ní ìpínlẹ̀ Plateau. ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti pe ìpàdé pàjáwìrì látàrí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà tó ti dẹgẹrẹmìtì báyìí. ẹ má gbọ́kàn lẹ́nìyàn o ènìyàn ò ṣe é finú tán bẹ́ẹ̀ lẹ́nìyàn ò ṣe é fọkàn tán ọwọ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Delta ti tẹ arákùnrin kan tó jẹ́ ọlọ́kadà tí ń gbé ọmọ lọ sí ilé ìwé èyí tó jẹ́ ọmọ náà gbé ní ìpínlẹ̀ ọ̀hún. àtúnkù bójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV ìyá yín náà láti yà lárọ̀ tọ̀ta tó ti dáńtọ́ fún ròyìn láti ọ̀balẹ̀ bó ṣe ń lọ náà là ń bá dọ́gba gbogbo àti gbogbo àsìkò àlójú tẹ fún wo ní fọ́bẹ̀ létí tẹ̀ sì fi ń gbọ́ wa náà kò ní di láṣẹ lọ́wọ́ adániwáyé kókó oníròyìn lẹ́ti gbọ́ látẹnu àyànfẹ́ yìí ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ rèé o ẹja mọ́ túṣu rẹ̀ désàlẹ̀ kókó. àyànfẹ́ mọ ní ààyè ti gba àwọn ìránṣẹ́ agbésùmọ̀mí orílẹ̀-èdè Nàìjíríà tó bẹ́ẹ̀ gẹ́ táwọn orílẹ̀-èdè mìíràn tó fi ń kó oríṣiríṣi egbògi olóró wọnú orílẹ̀-èdè Nàìjíríà ọwọ́ ti tẹ arábìnrin kan tó kó egbògi olóró wọlé o tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Chad bọ orílẹ̀-èdè Nàìjíríà ní ìpínlẹ̀ Borno. ikọ̀ ológun ilẹ̀ yìí tá jẹ́ Operation Adinkai lọ́jọ́ 9 oṣù kejì ọdún tá a wọ̀ yìí náà fi páńpẹ́ òfin mú ọmọléèdè Chad kan yìí tá pé orúkọ rẹ̀ ní Rachel Samuel ẹni ọdún 48 tó ṣe náà lè wípé ó kó oríṣiríṣi egbògi olóró líle wọ orílẹ̀-èdè Nàìjíríà ní èròǹgbà pé ó fẹ́ lọ rè kó fáwọn agbésùmọ̀mí tó wà ní agbègbè tó pè ní Kwantandoro Baga tí ń ṣe ìjọba ìbílẹ̀ Kukawa èyí ní ìpínlẹ̀ Borno níbi tí ọwọ́ ikọ̀ ológun lẹ̀ yìí tó ti tẹ arábìnrin náà sì ti tú ẹrù rẹ̀ wò yẹ́bẹ́yẹ́bẹ́ ètò ṣe àfihàn pé ó jẹ́ ìránṣẹ́ fáwọn oníṣẹ́ lábẹ́ ọ̀hún tó sì kó egbògi olóró láti orílẹ̀-èdè Chad wọ orílẹ̀-èdè Nàìjíríà àmọ́ adúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé ọwọ́ pálábá rẹ̀ ó ti ṣẹ́gi báyìí o àṣírí rẹ̀ sì ti tú sí kọ́ńbọ́ọ̀kì nínú ètí ikọ̀ ológun lẹ̀ yìí ni àwọn ti fi sí gbàgà àtìmọ́lé tí ó sì kọjú sílé ẹjọ́ láìpẹ́ láì jìnnà lórí bó ṣe ṣe bẹ́ẹ̀ gbé egbògi olóró wọlé àtàjọṣepọ̀ pẹ̀lú àwọn oníṣẹ́ lábẹ́ afẹ̀míṣòfò lórílẹ̀-èdè Nàìjíríà. ẹ wá wò wọ́n nílùú Ìbàdàn ọwọ́ ti tẹ báńdíìtì kan èyí tó ṣe bíi aṣáálú èyí sánisáni nínú ìgboro Ìbàdàn ìbọn ńlá náà mọ̀ bá lọ́wọ́ tiẹ̀ náà o. àyànfẹ́ lásìkò yìí gbogbo ilẹ̀ káàrọ̀ òjìrè ní láti jí kiri ká má sùn àsùnpìyè mọ́ ká sì gbéra wa níjà pẹ̀lú báwo oníṣẹ́ lábí ṣe múra lẹ́dẹ̀ wá lórí bọ́n ṣe bẹ́ẹ̀ wọ àárín wa pẹ̀lú oríṣiríṣi ohun ìjólóró ní èyí tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ ṣe bójúbójú gẹ́gẹ́ bí oríṣiríṣi iṣẹ́ tí wọ́n yàn láàyò tá a gbàgbọ́ wípé ó ní wọ́n ń ṣe nílẹ̀ káàrọ̀ òjìrè ètò ṣe àfihàn wípé ní agbègbè tó pè ní Ọ̀jọ́ tí ń ṣe ìlú Ìbàdàn ó ní ọwọ́ pálábá arákùnrin kan ló ti ṣẹ́gi tó jẹ́ báńdíìtì èyí tí wọ́n bá oríṣiríṣi ohun ìjólóró lọ́wọ́ rẹ̀
gẹ́gẹ́ bí ìbọn nínú àlàyé tí wọ́n ṣe. Èyí ṣẹlẹ̀ lẹ́yìn tí ìkọlù alágbára wáyé láàrin àwọn Yorùbá ní Ọ̀jọ́ àti àwọn Haúsá nínú ètí àkọsílẹ̀ ènìyàn méjì tó ń ṣekú pa tó ti wáyé pẹ̀lú báwọn ọ̀dọ́ inú ìlú náà bó ṣe fẹ̀sùn kàn àwọn Haúsá ọ̀hún wípé wọ́n gbé ìbọn AK-47 jáde lọ́sàn-án gangan tí iléeṣẹ́ ọlọ́pàá ò sì ní nǹkan kan àti kọ́mọgùn lẹ̀ yìí ṣe fún wọn, ṣùgbọ́n ìròyìn tó padà tẹ̀lé ni wípé ọwọ́ ti tẹ 4 lára àwọn ènìyàn ọ̀hún, àmọ́ báyìí o níṣe ni wọ́n ti fi páńpẹ́ òfin mú ọ̀kan lára àwọn tán ni ó jẹ́ afurasí báńdíìtì èyí tí wọ́n sì ṣe ní àlẹ́ pé ó fi iṣẹ́ aṣáájú èyàn àwọn tán ń sárin ó fi bojú gẹ́gẹ́ bí iṣẹ́ tó yàn láàyò. Fún ìdí èyí a ní láti ya ikọ̀ ojú lalákànfin sọrí ní ilẹ̀ Yorùbá tá a wà lásìkò yìí o pẹ̀lú pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tá a rí òun tán jẹ́ asárin àbí aṣàbólà àbí ká pè wọ́n ní aṣáájú, gbogbo wọn kọ́ ni wọ́n ń ṣiṣẹ́ ọ̀hún o, bí kì í ṣe wípé ọ̀pọ̀lọpọ̀ wọn náà jẹ́ alábọ̀dé àti oníṣẹ́ alámí fáwọn oníṣẹ́ láabi tó ń ṣe ìkọlù sí ilẹ̀ Yorùbá. Àyànfẹ́ kí ló ń fa ariwo, kí ló ń bí rògbòdìyàn àti ìgbésílẹ̀ láàrin àwọn ọmọlé ìgbìmọ̀ asòfin l'Àbújá lásìkò tó ń ṣe ìjókòó ilé ìgbìmọ̀ asòfin náà? Àlàyé rèé. Lásìkò ìjókòó ìgbìmọ̀ ọmọlé ìgbìmọ̀ asòfin ní Àbújá níbi tí igbákejì abẹnugan Benjamin Kalu tó ti ń ṣe bẹ́ẹ̀ gbìyànjú àti gbé ọ̀rọ̀ kan kalẹ̀ jáde fún àwọn ọmọlé ìgbìmọ̀ láti ṣe àgbéyẹ̀wò rẹ̀, ibẹ̀ ni rògbòdìyàn ló ti bẹ́ sílẹ̀ o, tàwuyewuye tó sì ti ṣe bẹ́ẹ̀ tó gba òde kan pẹ̀lú bó ṣe ń pariwo pé kó jókòó kó panu rẹ̀ mọ́ kó sì dákẹ́ torí pé àwọn ò fẹ́ gbọ́ àbá tó fẹ́ ṣe bẹ́ẹ̀ tó fẹ́ gbé jáde ọ̀hún ọlọ́wọ́dán wa ẹja rí bó ṣe ń ṣe bẹ́ẹ̀ pariwo lórí ara wọn nílé ìgbìmọ̀ asòfin. The chairman committee on finance, the chairman committee on aids and loans, committee on budget. No. Now, good. I remember, Mr. Speaker, that you also. It is also the rule of the House, Mr. Speaker, that when motions are moved and prayers of the motions are led before the presiding officer, the presiding officer will ask for amendment of any of the prayers. Ẹ máa káàbọ̀ padà o, ẹ̀rí pé ó lágbára báyìí ṣé titi wa náà ni wọ́n ń ṣe ní àbí tara wọn ni wọ́n ń jà fún, ẹja máa dá sí i lábala àríwísí. Mo tún tẹ̀ sọ́wọ́ iwájú báyìí. Kálukú mà ti ń gbẹ̀san ikú àwọn ènìyàn wọn lára àwọn Fúlàní báńdíìtì báyìí pẹ̀lú bí wọ́n ṣe ṣekú pa Fúlàní kan àti ọ̀pọ̀lọpọ̀ màálùú wọn ní ìpínlẹ̀ Plateau. Ìkọlógun ilẹ̀ iná ṣe àwárí òkú Fúlàní kan tó jẹ́ darandaran ìkọlógun ti Operation Enduring Peace ìtànṣe ní àlẹ́ wípé Mustapha Abdulkabiru oní orúkọ Fúlàní ọ̀hún tí wọ́n ṣekú pa ní ọjọ́ 9 oṣù keje ọdún tá a wà yìí abúlé tó pè ní Gàúgè ìjọba ìbílẹ̀ Mangu tí ń ṣe ìpínlẹ̀ Plateau ó ní wọ́n ti ní ìkọlù ọ̀hún ti wáyé pẹ̀lú bá ṣe ṣe náà láyé pé Fúlàní ọ̀hún ló dá mọ̀lú lọ sí inú oko ṣùgbọ́n tí wọn ò rí kó darí dé tó sì bẹ̀rẹ̀ sí ní wá láti bí ọjọ́ kan sẹ́yìn kó tó di pé wọ́n padà rí òkú rẹ̀ ṣùgbọ́n wọ́n ní ọmọ ọdún 13 oní Fúlàní èyí tí wọ́n ṣekú pa yìí wọ́n ní ìgbàgbọ́ wà pé ó ṣeé ṣe kó jẹ́ àwọn olùgbé àwọn ọ̀dọ́ nínú ìlú ní agbègbè náà òní wọ́n gbẹ̀san ikú àwọn ènìyàn wọn ìtàn ṣekú pa bẹ́ẹ̀ náà ṣekú pa ọ̀pọ̀lọpọ̀ màálù sí inú oko ọ̀hún lẹ́yìn tán ṣekú pa Fúlàní náà tán náà ju òkú rẹ̀ sí inú kànga kó tó di pé wọ́n padà rí yọ jáde níṣe ni alẹ́ àwòrán rẹ̀ lọ́wọ́ ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé àlàǹfààní àbí orí ọ̀fẹ́ láti ṣàfihàn rẹ̀ fún wa lórí ìkànnì yìí gẹ́gẹ́ bí ẹ̀rí máa jẹ́ mìíṣó wọn la fi mọ́ ní kẹ́ ẹ̀ pàdé wa lórí ìkànnì WhatsApp. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti pe ìpàdé pàjáwìrì látàrí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà tó ti di ẹgẹrẹmìtì báyìí. Lẹ́ni ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ń ṣe ààrẹ wa ní orílẹ̀-èdè Nàìjíríà ló pe ìpàdé pàjáwìrì látàrí àìsí ètò ààbò ní orílẹ̀-èdè yìí. Gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn lágbọn ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí olùdámọ̀ràn pàtàkì fún ìjọba àpapọ̀ lórí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà èyí Nuhu Ribadu àti ẹni tó jẹ́ mínísítà fún ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ọ̀gágun Christopher Musa tó fi mọ́ ọ̀gágun ọmọ ogun ilẹ̀ yìí àti àwọn míì tí ọ̀rọ̀ kàn gbọ̀ngbọ̀n lórí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà òun Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló pè sí Àbújá tí ń ṣe olúlu orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe ìpàdé ọ̀hún lórí bí wọ́n ṣe wọ ojútùú sí ìpànìyàn ìjínigbé àti oríṣiríṣi àwọn ìkọlù alágbára míì táwọn agbésùnmọ̀mí àtàwọn báńdíìtì tí wọ́n ṣe sí orílẹ̀-èdè Nàìjíríà abẹ́lẹ́dùmarè kó fún wọn ní àṣeyọrí sí ká sì ṣẹ́gun àwọn oníṣẹ́ láabi yìí ní kọ̀rọ̀kọ́ndù orílẹ̀-èdè Nàìjíríà wò.
ẹ má má gbọ́kànlé nìyẹn o ènìyàn ṣe finú tán bẹ́ẹ̀ lènìyàn ṣe bẹ́ẹ̀ gbọ́kànlé ọwọ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Delta ti tẹ arákùnrin ọlọ́kadà kan ìtàn ni kó máa gbé ọmọ lọ sí iléèwé kó sì máa gbé ọmọ náà padà wá sílé ṣùgbọ́n tó padà yí ọ̀rọ̀ padà tó sì jí ọmọdékùnrin ọ̀hún tó jí gbé o. iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta látẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá wọn náà ìyó Bright Ẹ̀dáfẹ́ ló ṣe àfihàn arákùnrin ọ̀hún nínú ibi tán ti ń fọ̀rọ̀ pa lẹ́nu wò ìtàn ṣe ní àlàyé wípé ó jí ọmọdékùnrin kan gbé ìtàn sì ṣe ní àlàyé pé ọmọ òun náà ní kó máa gbé lọ sí iléèwé kó sì máa gbé wá padà ṣùgbọ́n tó jí láàárọ̀ ọjọ́ kan tó sì ronú pìwàdà láti yí iṣẹ́ ọ̀hún padà sí ìjínigbé ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù ọlọ́wọ́dẹ wa ní fọ́nrán rẹ̀ lọ́wọ́ èyí tí ó gbé wọlé fún wa tẹ́gbẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé láti ọ̀dọ̀ Bright Ẹ̀dáfẹ́ àti afurasí ọ̀daràn ọ̀hún ní ìpínlẹ̀ Delta kí n tó máa lọ mo kí ó níyàn wípé ẹ ṣe o ọlọ́bẹ̀ iṣẹ́ ìtẹ́ bá wà jẹ́ ìfẹ́ làbá ìrẹ́ àtayọ̀ látòjọ́ ọmọ fi pàdé ní gbogbo ìgbà tágbàjọ ọmọ fojú níjú lórí ìkànnì ALF Yorùbá TV ó dàbọ̀. I'm SP Ẹ̀dáfẹ́ Bright and this is Delta State Police Command. One would wonder, who do we trust? Who do we hand our children to? Who do we entrust with the responsibility of taking care of our children at times? We have a case of a 3-year-old child who an Okada rider was contracted to be picking the child from home to school and from school back to the home. He did this job for about 3 weeks before the devil came into him, according to him. On that fateful day, he took this child. Instead of taking the child to school, he took the child to wherever he took the child to and started calling the parents with another line that the child has been kidnapped and they should bring the ransom of 2 million naira. His own line was switched off. They couldn't reach him. So they never thought he was even the one who masterminded the kidnap. They reported while they were at the police station, he also called, threatening them that if they go to the police, they will kill the child. Eventually, a ransom of 500,000 was paid. That was when he allowed the child to go. Trust us, we swung into action, went into technically driven, intelligence-led investigation, and were able to unmask the face of the kidnapper who kidnapped that little child. This happened in Ughelli about 4 weeks ago, 3 weeks ago. My brother, don't not face me, stay there. What's your name? My name is Kelvin Ogaga. Kelvin Ogaga? Yes, sir. Ogaga? Yes, sir. All right. Mishurobo Kewe? Or you sabi English? Yes, yes. Don't worry, our people know the year, not all of them the year Robo like that. Okay, so why were you arrested? I was arrested because of a 3-year-old child which I kidnapped. You kidnapped the 3-year-old child? Yes. Who was the child to you? The child is, I'm the one that used to take her to school and from school. Okay, how much did they pay you? How much they agreed to they pay you? 10,000. Every day or every month? Every month. Every month, 10,000. Yes. Okay. Okay, just to carry the child to and fro. Yes. So how many weeks you don't do the work before this thing happen? So in total it's about 4 weeks, sir. Almost a month. Have Yes. they paid you already before this thing happen? Yes, sir. Alright, so on that fateful day when you carry this pikin, wetin go happen? What really happened was that before now I was looking for money, so You no go give me story or go Yes, straight sir. to the point. So a friend of mine told me that I should take the child. So when I carry the child, so that I will ask the parents to give us money. So I was worried. I say, he said I should do it. I should not worry. Wetin be that your friend name? It's they call it Omo. Omo, how long have you known him? I know him for years, but we are not that close. But I've known him for But years. close enough to encourage you to kidnap a child that you are supposed to be taking home and to school. So where is your friend now? He lives in Ofoma. Alright, so after you kidnap this pikin, how did you contact the family of the child? Okay. At first, my friend called. My friend was the one that called. So after he called them, so he handed over the phone to me that I should be making the call that he's coming back. As somebody called him. So while he was away, he used to call me every 10 minutes asking me how far I've gone with them. So because I asked him before he left, I Now asked, you dey waste my time. Eventually, how much you collect? collected 500,000. So when you collect 500,000, wetin you come do to the pikin?
they will release the pikin. All right. So when police arrest you, you're not surprised? It not shock you? I was surprised. It shock you? All right. The money you collected from the parents, what did you use it for? How na take share am? We never really shared money because So where's the money now? I used some to pay debt I was holding. Okay, I think some part of the money was recovered. All right. Okay, you use some pay debt wey you dey owe. Yes. The money you collect na cash abi na transfer? Now we use POS. You collect cash abi transfer? Na cash. All right. What was the role of your girlfriend inside the matter? Yes, you say your girlfriend join on this side. Wetin be her own role? Actually, she planned this thing with me. So like my friend, when I met my friend took me to a place and he told the man that the child was actually my. It's okay. I know you know. ALF Yoruba TV.